Jehovah Shammah, I see you everywhere. Blessed Redeemer, your glory fills the earth. Everlasting Father, the one who watches me, I put my confidence in Jehovah Shammah. Jehovah Shammah, I see you everywhere. See you everywhere. Blessed Redeemer. Blessed man. Ní àṣálẹ́ mo ń sọ̀rọ̀ lórí àkòrí tó dá lérí ẹni alábùkún fún ni. The blessed man. Ẹni alábùkún fún ni. And I believe there is a blessed person here tonight. Ó sì dá mi lójú pé ẹnìkan wà níbi tó jẹ́ alábùkún fún. You are supposed to be one. Give me a good amen. Tó bá jẹ́ ìwọ ni ẹni náà ṣe àmì kí n gbọ́. You will be wondering who is a blessed man. Mo mọ̀ pé ẹni náà máa yà pé tẹni ẹni náà tó rí ìbùkún The gbà. man that is blessed, not just by man, blessed by God. Ẹni tó rí ìbùkún gbà tó jẹ́ alábùkún fún tí ì sí ọmọ ènìyàn ló bùkún fún tó jẹ́ pé Ọlọ́run ló bùkún fún. The man that God can pronounce his blessing upon. Àní ẹni náà tí Ọlọ́run lè sọ pé òun á bùkún fún tó sì ń porùn ìbùkún rẹ̀ fún. If you are given that assignment Tí a bá ti fi iṣẹ́ ilé ẹ lọ́wọ́. and they ask a question, Tó sì béèrè lọ́wọ́ rẹ. who do you think a blessed man is? Tó béèrè pé ta ni ẹni náà tó jẹ́ alábùkún fún. Or they give the assignment to all of us here. Tàbí tó fi iṣẹ́ náà lé gbogbo wa tó wà níbí lọ́wọ́. I'm sure we are going to have different kinds of answer to that question. Mo mọ̀ wípé onírúurú àwọn ìdáhùn ló máa jáde nípasẹ̀ eléyìí. Because in our world, Torí ní ayé tí a wà yìí. we have wrong values of blessing. Èròǹgbà ìbùkún wa máa lòdì. We don't value things the way God will value it. Bí àwa ṣe ń wo nǹkan kì í ṣe bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe máa wo tirẹ̀. And so most of the time we have the wrong values of life. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé èròǹgbà wa nípa tí ohun tí ayé yìí máa yàtọ̀. Sometimes Ìgbà mìíràn. we feel that somebody who has money, A rò wípé ẹni náà tó lówó lọ́wọ́. he has a lot of money, Tó sì ní ọ̀pọ̀lọpọ̀ owó lọ́wọ́. he is the blessed man. Òun náà lẹni náà tó jẹ́ alábùkún fún. Of course, God can bless with money. Ó ṣeéṣe bẹ́ẹ̀ lásìgbà pé Ọlọ́run lè fowó jì kí ẹni. But there are money from dirty angles, Ṣùgbọ́n àwọn owó kan wà tó jẹ́ pé ibi tó ń gbà jáde kò dára. which is not actually blessing from God. Tí kì í ṣe ìbùkún tá a lè tọ́ka sí láti ọ̀dọ̀ Ọlọ́run. Sometimes Ìgbà mìíràn. we think that people that has the whole world, A lè rò pé àwọn tó ní gbogbo ayé lápò. they have things in the world, Tó jẹ́ pé ohun tí ayé yóò wà níkàáwọ́ wọn. or they have power, Tàbí tí wọ́n ní agbára. diabolical power, Agbára òkùnkùn. political power, Agbára òṣèlú. money power. Agbára owó. And when you see them, Tá bá sì wá rí wọn. you begin to hate the day you were born. Wàá bẹ̀rẹ̀ sí kórìíra ọjọ́ tí a bí ẹ sáyé yìí. I say, what's happening to me? Pé kí lóhun tó ń ṣẹlẹ̀ sí See mi. so and so. Wo lágbájá. He's a blessed man. Ọlọ́run ti bùkún fún un. But who is a blessed man from God's view? Àwa ń béèrè wípé ta ni ẹni náà tó rí bùkún gbà láti ọ̀dọ̀ Ọlọ́run. I read Psalm 32 verse 1 and 2. Màá kọrin Dávidi orí kejìléníọgbọ̀n ẹsẹ̀ kíní àti ìkejì. Psalm 32, Orin Dávidi 1 and 2. orí kejìléníọgbọ̀n ẹsẹ̀ kíní àti ìkejì. That psalm is a psalm of David, Orin táfẹ́wọ̀n bẹ́ẹ̀ orin Dávidi ni. who have a deep experience with God, Ẹni tó ní ìrírí tí ó jinlẹ̀ pẹ̀lú Ọlọ́run. in verse 1 and verse 2. Láti ẹsẹ̀ kíní àti ìkejì. David said, blessed is he whose transgression is forgiven, whose sin is covered. Dávidi dáhùn ó sọ wípé ó ní ìbùkún ni fún àwọn tí a dárí ìrékọjá wọn jì tí a bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀. Blessed is the man unto whom the Lord imputed not iniquity, and in whose spirit there is no guile. Ó ní ìbùkún ni fún ọkùnrin náà ẹni tí Olúwa kò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn àti nínú ẹni tí ẹ̀tẹ̀ kò sí. From the scripture we have read, Láti ẹsẹ̀ bẹ́ẹ̀lì tí a ṣẹ̀ kà tán yìí. we can see the man that is blessed of God. A lè rí ẹni náà tó rí ìbùkún gbà látọwọ́ Ọlọ́run. The blessed man Àní ọkùnrin ẹni ìbùkún náà. in the sight of God. Níwájú Ọlọ́run alààyè. We are told in verse 1 A sọ fún wa ní ẹsẹ̀ ìkíní. that is the man whose transgressions are forgiven. Wípé ẹni náà ni ẹni tí a dárí ìrékọjá rẹ̀ jì. Meaning that forgiveness of one's transgression or sin
is the greatest gift you can have from God. èyí túmọ̀ sí pé àníká dárí ìrékọjá tàbí ẹ̀ṣẹ̀ ẹni jí ni ó jẹ́ ẹ̀bùn tó dára tó lágbára jù tí a lè rí gbà lọ́wọ́ Ọlọ́run. It means it's the greatest miracles one can receive from God. ó túmọ̀ sí pé eléyìí jẹ́ iṣẹ́ ìyanu tó kalẹ̀ tó lágbára tí èèyàn lè rí gbà lọ́wọ́ Ọlọ́run. He is a man whose transgression is forgiven. àní ẹni náà lẹni tí a dárí ìrékọjá rẹ̀ jì. He is a man whose sin is covered, ẹni náà ni ẹni tí a bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀. never to be remembered through eternity. ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé ò ní rántí títí ayérayé mọ́. Then in verse 2, still saying the same thing. ní ẹsẹ̀ ìkejì ó sì sọ nǹkan náà. He is a man whom the Lord will not impute iniquity in him. ó ní ẹni náà ni ẹni tí Ọlọ́run ò ní ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn That is, mọ́. God will not count his sin against him anymore. ó túmọ̀ sí pé Ọlọ́run ò ní fìgbà kan tọ́ka sí ẹ̀ṣẹ̀ rẹ̀ Now mọ́. listen before I go on. tẹ́tí sílẹ̀ kí n tó The tẹ̀síwájú. blessed man is not a man who have never sinned, alábùkún fún ènìyàn tí a ń sọ yìí kì í ṣe ẹni tí ò tí fìgbà kan dẹ́ṣẹ̀. because all have sinned and come short of the glory of God. torí gbogbo wa ló ṣáà ti ṣẹ̀ tí a sì kùnà ògo Ọlọ́run. But he's a man ṣùgbọ́n jẹ́ ẹni náà who have obtained favor from the Lord, ẹni tó ti rí ojú rere gbà lọ́wọ́ Ọlọ́run. obtained pardon from the tó Lord, sì ti rí ìdáríjì gbà lọ́wọ́ Ọlọ́run. obtained forgiveness from the Lord. àní tí a ti dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì láti ọ̀dọ̀ And Olúwa. I believe tonight, ó sì dá mi lójú ní àṣálẹ́ yìí. as many that are under the sound of my voice, iye àwọn tó lè máa gbóhùn mi báyìí. the power of God forgiveness will flow into your life in Jesus' name. agbára Ọlọ́run tí dáríjì ni yóò sọ̀wọ́ náà ayé rẹ lórúkọ Jésù. By the time we are through with this message, ìgbà tí a bá parí ìwàásù it yìí. is then you will discover that so many so-called brothers, so-called born again, are not forgiven at all. ìgbà yẹn ló wá ṣàwárí pé ọ̀pọ̀ tí a ń pè ní ara bóyá arákùnrin tàbí arábìnrin ló wá ṣàwárí pé ẹ̀ṣẹ̀ wọn ò ní dáríjì rárá. Because some of the conditions of forgiveness to receive forgiveness from God are not met. torí ọ̀pọ̀ ìdí tí a fi ń dáríjì ni ọ̀pọ̀lọpọ̀ wọn ò tí ì mẹ́yẹ́ tó lórí láti bàa lè dáríjì wọ́n. They are not met. Those conditions are not met by people. àwọn àgbékalẹ̀ fúnni láti rí ìdáríjì gbà yìí ọ̀pọ̀lọpọ̀ bá ojúmu nínú ìgbà àgbékalẹ̀ yìí. And so a blessed man is a man that has obtained forgiveness. ó ẹni tó jẹ́ ẹni ìbùkún náà lẹ́ni tó ti rí ìdáríjì gbà. And is a man whom the Lord has pardoned his iniquity. ó sì jẹ́ ẹni tí Ọlọ́run ti dárí ìrékọjá rẹ̀ jì. We thank God for the work of Christ on the cross, a dúpẹ́ Ọlọ́run fún iṣẹ́ Kristi lórí igi àgbélébùú. for the forgiveness of our sin. àní fún ìdáríjì ẹ̀ṣẹ̀ wa. You remember Satan sinned. tẹ́ ẹ bá gbàgbé Sátánì dẹ́ṣẹ̀. He sinned against God. òun náà dẹ́ṣẹ̀ lòdì sí Ọlọ́run. And immediately after he committed the sin, àní ní kété tó dá ẹ̀ṣẹ̀ rẹ̀ yìí. there was judgment against him. náà ni ìdájọ́ sì wá sórí rẹ̀. No forgiveness. kò sí ìdáríjì fún un. No second chance. kò sí ààyè lẹ́ẹ̀kejì fún un. Actually, hell was created immediately for him. tẹ́ ẹ bá sì gbàgbé ẹ mọ̀ pé torí tẹ̀ náà la ṣe dá ọ̀run àpáàdì. And you also know bákan náà lẹ mọ̀. all the angels that fell out with him gbogbo àwọn áńgẹ́lì tí wọ́n ṣubú pẹ̀lú rẹ̀. and they sinned. tí wọ́n dẹ́ṣẹ̀. The Bible says they are reserved in chains ìwé mọ́ sọ wípé a pa wọ́n nínú ẹ̀wọ̀n unto the day of judgment. títí di ọjọ́ ìdájọ́. But when the seed of the man sinned, ṣùgbọ́n nígbà tí irú ọmọ ènìyàn dẹ́ṣẹ̀. that is man, ìyẹn ọmọ ènìyàn. when we sin, ìgbà tí a dẹ́ṣẹ̀. immediately God made a plan of redemption. ní kété náà ni Ọlọ́run pèsè ìràpadà fún wa. Can you wave your right hand to the Almighty God? ẹ ju ọwọ́ ọ̀tún yín sókè sí In Ọlọ́run alágbára. appreciation, we are not treated the way Satan was treated. ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ká yín lógo pé kò ṣe wá bí We ó are ṣe not ṣe àwọn treated the áńgẹ́lì. way all the angels, fallen angels were treated. kò sì ṣe wá bí ó ṣe ṣe àwọn áńgẹ́lì tó ṣubú. There is mercy for us. àánú wà fún wa. Shout hallelujah. ẹ ké hallelujah. Then the question we have before us tonight, ìbéèrè tí a wá níwájú wa ní àṣálẹ́ yìí. why is forgiveness so important? òun náà ni pé èéṣe tí ìdáríjì fi ṣe pàtàkì. Why do I need forgiveness? èéṣe tí èmi fi nílò ìdáríjì. Why do I need my sin to be forgiven? èéṣe tó jẹ́ pé àmì lò pé kí a dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. I give us few points. máa fún ẹ ní àwọn kókó díẹ̀. Number one, why forgiveness of sin is principal. ìdí àkọ́kọ́ tó fi jẹ́ pé ká dáríjì wá tó fi ṣe pàtàkì. It's because forgiveness of our sin is prerequisite for our salvation. òun náà ni wípé ìdáríjì ẹ̀ṣẹ̀ wa ó ní í ṣe pẹ̀lú ìgbàlá wa. It's a condition òun náà ni àgbékalẹ̀. for our salvation. tá a fi lè dáríjì wá tá a fi lè rí gbàlagbà. Until your sins are forgiven, then you are not saved. àyàfi tí a bá dárí àwọn ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́ ò tí ì dẹni ìgbàlà.
until your sins are covered, àyàfi tí a bá bu ẹ̀ṣẹ̀ rẹ you mọ́lẹ̀ are not saved. o tí ì dẹni ìgbàlà. You know what the scripture says in Matthew chapter 7? ǹjẹ́ mo tí ìwé mọ́ sọ ní ìwé Mátí orí keje From verse 21. láti ẹsẹ̀ kọkànlélógún. Jesus said, many will say unto me on that day, Jésù sọ pé ọ̀pọ̀ ni yóò sọ mí ní ọjọ́ wọn ni. if I said, not everyone that said, Lord, Lord, shall enter into the kingdom. ó tilẹ̀ sẹ́ pé kì í ṣe gbogbo àwọn tí ń pè mí ní Olúwa Olúwa ni yóò wọ níjọba He said, náà. some will say unto me on that day, ó ní ọ̀pọ̀ yóò sọ fún mi ní ọjọ́ náà. have we not prophesied in thy name? ṣé kì í ṣe orúkọ rẹ ni a ti In sọ thy tẹ́lẹ̀ name we bí? have cast out devils. pé ní orúkọ rẹ láti lé ẹ̀mí In èṣù thy name we jáde. have done wonderful works. pé ní orúkọ rẹ láti ṣe ọ̀pọ̀ ṣẹ́ And ìyanu. I will profess to them, ó ní ṣùgbọ́n mi yóò sọ fún wọn. I never knew you. èmi kò mọ̀ rí. Depart from me, kúrò lọ́dọ̀ mi. because you walk iniquity. torí oníṣẹ́ ẹ̀ṣẹ̀ ni In ọ́. other words, that they are claiming to be saved, but their sins were never covered. ní èdè mìíràn ohun tí wọ́n sọ ni pé wọ́n sọ pé wọ́n dàtúbì ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ wọn a ò bò ó mọ́lẹ̀. So if salvation is important, tí ìgbàlà bá ṣe pàtàkì. then you know you can't be saved without forgiveness. ó wá dájú sáká pé o ò lè rí gbàlagbà yàtọ̀ tá a bá dárí ẹ̀ṣẹ̀ rẹ Your jì ọ́. sin must be covered. a gbọ́dọ̀ bu ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀. Number 2, ìdí kejì why forgiveness is so important. tí ìdáríjì fi ṣe pàtàkì. Forgiveness of your sin and my sin is so important ìdáríjì ẹ̀ṣẹ̀ tìrẹ àti tèmi ṣe pàtàkì. because the sin we commit here on earth, torí àwọn ẹ̀ṣẹ̀ tí a ń dá ní ayé níbí. they are on record gbogbo rẹ̀ ló wà nínú àkọsílẹ̀. until they are blotted out. títí àbí àyàfi ìgbà tí a bá pa wọ́n rẹ́. God keep records of men's life. gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ayé ọmọ ènìyàn ló wà lákọsílẹ̀ pẹ̀lú Ọlọ́run. Because I want to finish on time tonight, torí mo ti fẹ́ parí ní àṣálẹ̀ yìí. most of the scriptures I'll be quoting them offhand. ọ̀pọ̀ àwọn ẹsẹ̀ bẹ́ẹ̀ni tó yẹ ká sí kàkà máa sọ wọ́n lórí If you fún are wa. writing, you can begin to write down. tó bá fẹ́ kọ o lè máa ètè kọ sílẹ̀. What I'm saying is that we need forgiveness ṣùgbọ́n tí mo sọ ni pé a nílò ìdáríjì. because our sins are on record. torí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí a ń dá ni a ń kọ sílẹ̀. And if there's no forgiveness, those things will appear to us on the last day. tí kò bá sì sí ìdáríjì fún wa ó wá dájú pé àwọn ẹ̀ṣẹ̀ yóò fara hàn ní ọjọ́ ìdájú fún wa. That's the purpose of the atonement of the blood of Jesus Christ. ìdí ètùtù ẹ̀jẹ̀ Jésù Kristi fún wa nìyẹn. We are told in Acts of Apostles chapter 3, aṣọ wa níṣẹ́ àwọn àpọ́sítélì orí ìkẹta verse 19. ẹsẹ̀ He kọkàndínlógún. said, repent ye therefore and be converted, ó ní ẹ̀rọ onígbòwàdà nísìnyí kí ẹ sì tún yí padà. that your sin may be blotted out. Blotted out. kí a bá lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́ àní kí a bá lè pa ẹ̀ṣẹ̀ yín yẹn rẹ́. So that your sin can be forgiven. ilé tó túmọ̀ sí pé kí a bá lè dárí ẹ̀ṣẹ̀ rẹ So that jì your ọ́. sin can be covered. ilé tó túmọ̀ kí a bá lè bu ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀. Which means that those sins are written. ó wá túmọ̀ sí pé àwọn ẹ̀ṣẹ̀ tí a ń dá yà á kọ sílẹ̀. And if you read Revelation chapter 20, tó bá sì wá ka ìwé ìfihàn orí ogún from verse 11, láti ẹsẹ̀ the kọkànlá. Bible begins to tell us ìwé wọn bẹ̀rẹ̀ sí sọ fún wa about the final judgment. nípa ìdájọ́ tí ó kẹ́yìn. He said, I saw white throne, ó ní mo sì rí ìtẹ́ funfun kan. and I saw all nations standing before God, mo sì rí gbogbo orílẹ̀-èdè tí wọ́n dúró níwájú Ọlọ́run. both young àti ọ̀dọ́ and old. àti àgbà ìtẹ̀wé. All these nations that stand before God, gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n dúró níwájú Ọlọ́run yìí. believers in Christ will not be among. àwọn onígbàgbọ́ nínú Kristi ò ní sí lára wọn. Those who have been born again will have been raptured before this time. àwọn tó ní ìgbàlà tó dájú wọn ti ní ìgbàsókè ṣáájú àkókò But yìí. that's the final judgment. eléyìí ni ìdájọ́ tí ó kẹ́yìn. Then John said, Jòhánù wá sọ wípé I saw the dead, ó ní mo rí òkú small, àti àgbà àti kékeré ọmọ kékeré small, ọmọ kékeré and great. àti àgbà. They stand before God. wọ́n dúró níwájú Ọlọ́run. In other words, God raised them up ní èdè mìíràn Ọlọ́run jí wọn dìde to face the final judgment. láti dojúkọ ìdájọ́ tí ó kẹ́yìn. People don't know God. àwọn èèyàn mọ Ọlọ́run. Amen. àmín. The Bible says the fool have said in his heart ìwé mọ̀ sọ pé òpè ti wí nínú ọkàn rẹ̀. that there is no God. ìyẹn a sì wèrè pé kò sí Ọlọ́run. It's the height of foolishness to say there is no God. ó jẹ́ ìwà òmùgọ̀ tó lékè kàkéèyàn kó sọ pé Even kò sí if you Ọlọ́run. don't have a copy of the Bible and you don't read Bible, tí ò bá tiẹ̀ ní ẹ̀dá bíbélì tàbí pé òye ka bíbélì. the nature you see, àwọn ohun tí a ṣẹ̀dá tí orí yìí. let me mention one, bóyá kí n dákan nù wọn. the sun. wo oòrùn náà. It's enough to make man to be afraid. ìyẹn ti tó láti máa mú kí ọmọ èèyàn kó máa bẹ̀rù ní gbogbo ìgbà ayé rẹ̀. You know the effort you put before you can have light. ẹ̀yin náà mọ ipá tẹ́ ẹ máa ń sàkẹ́ tó lè rí ná. The light you see now, nínú mọ̀nàmọ́ná tẹ́ ẹ wò if yìí. you see how much money is spent every day tí ẹ bá rí owó tó ń gbà lójoojúmọ́ from our people here láti ọ̀dọ̀ àwọn ènìyàn wa níbí. to fuel the generators, láti bàá lébu kí amúnáwá kó lè just to ṣiṣẹ́. give us light. pé kó bá kàn lè fún wa nímọ́lẹ̀. Can you imagine the sun? ẹ̀yin náà wá wo oòrùn.
that is giving the whole solar system light tó ń fún gbogbo àgbálá ayé ní ìmọ́lẹ̀ from ages past. láti ayébáyé. It has never reduced in intensity. kò tí ìgbà kan dínkù nínú agbára rẹ̀. It has never reduced by one degree. àní kò ti sọ pé rárá iṣẹ́ súnmi lẹ́ni ó yẹ kí n sinmi díẹ̀ rárá. Thank God. a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run. I was hearing a man of God, mo ń gbọ́ ìránṣẹ́ ọlọ́run kan. Billy Graham, Billy Graham in one of his messages. nínú ọ̀kan ní àwọn ìwàásù rẹ̀. He said when he was starting up as a young minister, ó nígbà tó ń dàgbà sókè gẹ́gẹ́ bí ọ̀dọ́ onígbàgbọ́ àti ọ̀dọ́ most of the ìránṣẹ́ Ọlọ́run. ministers at that time, ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ ọlọ́run ní sorry, àkókò most náà. of the scientists, ọ̀pọ̀ àwọn onímọ̀ ìjìnlẹ̀ ń gbà náà tọrọ gáfárà. greater percentage ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn were atheists wọ́n jẹ́ ẹni tí ò mọ ọlọ́run. because of the curiosity of science. torí pé wọ́n máa ń gbìyànjú láti He said, àgbà but now things are changing. ó ní ṣùgbọ́n ohun gbogbo ti yí padà. Even the scientists are becoming to come to the conclusion that there is God. ó ní àwọn onímọ̀ ìjìnlẹ̀ gan ti wá sí kò kárí pé báyìí pé ọlọ́run wà. Why did I deviate to that side? èé ṣe tí mo fi yẹ̀bá sí ìhà yẹn. The Bible says, ìwé mọ́ sọ on wípé the final day, ó ní ní ọjọ́ ìkẹyìn all those who have been dying gbogbo àwọn tó ti ń kú will be raised up to face judgment. gbogbo wọn la ó jí dìde láti dojú kọ The ìdájọ́. dead, both small and great, àti àgbà àti èwe tó ti kú will be raised up for judgment. a ó jí wọn dìde fún ìdájọ́. Adam and Eve will be there. ádámù àti éfà náà yóò wá bẹ́ẹ̀. All the people of old that you have read about in the Bible, gbogbo àwọn ará ìgbàanì tó ti kànú bẹ́ẹ̀lì. the Amorites, àwọn ará the amórì Girgashite, àwọn ará the gẹ́sàkì Perizite, àwọn ará gbẹ́dùsì the àwọn Jebusite, jẹ́bùsì the Philistines, àwọn ará bílísì all of them, gbogbo wọn lápapọ̀ everyone without a covenant with God, àti olúkúlùkù tí ò ní májẹ̀mú pẹ̀lú ọlọ́run all the people that are not born again. gbogbo àwọn tí ò dà tún bí It doesn't matter the kind of religion you practice. kò jámọ́ irú ẹ̀sìn tó lọ sọ pé ó ń ṣe If your sins are not covered tí ẹ̀sìn rẹ bá wà and you are bẹ́ẹ̀ not born again, àti ìbò tí ò dà tún bí you will still be among those crowd that will be raised on that final day, irú ẹni bẹ́ẹ̀ yóò wà lára àwọn ogunlọ́gọ̀ tí a ó jí ní ọjọ́ òun láti dojú kọ ìdájọ́ tí ó including kẹ́yìn those who will be living on earth at that time. àti àwọn náà tó bá wà ní ayé But nígbà where am náà I going? ṣùgbọ́n ibo ni mo ń lọ. John said, and books were opened. Jòhánù sọ wípé ó ní àṣìṣe àwọn ìwé sílẹ̀. Which books? ìwé wo? Their book of record. ó jẹ́ ìwé He said, àkọsílẹ̀. and everyone was judged out of those things that were written in them. ó ní àṣìṣe ìdájọ́ olúkúlùkù nípa ohun tí a kọ sínú ìwé fún wọn. You can evade justice here. o lè gbé ìdájọ́ fò níbí. Even in America, Lamẹ́ríkà gan. as sophisticated as they are, àní bó ṣe gbọ́n nínú gbàgbé there lẹ́yìn were still yẹn. some fast Nigerians there àwọn ọmọ nàìjíríà kan tó jẹ́ pé wọ́n ń jáfẹ́fẹ́ tó sì wà mẹ́ẹ̀. that are still evading their laws. tó jẹ́ pé wọ́n sì ń dọ́gbọ́n wọ́n sì ń jí wọn jẹ níbẹ̀. But nobody can do that with God. ṣùgbọ́n kò sí eléyìí tó lè gbèsè ìwájú ọlọ́run. Everyone's sin is documented, is recorded. gbogbo ẹ̀ṣẹ̀ olúkúlùkù la kọ sílẹ̀ tó sì wà ní àkọsílẹ̀. And so if there's nothing done about your sin while you are here on earth, tí ohunkóhun tí a kò bá ṣe ohunkóhun lórí ẹ̀ṣẹ̀ rẹ nígbà tó wà láyé ń bí. those things will be waiting for you. àwọn ẹ̀ṣẹ̀ yẹn á máa dóde ní ọjọ́ náà. Why do we need forgiveness? èéṣe tá a fi nílò ìdáríjì. We need forgiveness number 3. a nílò ìdáríjì Because sin is a debt. torí ẹ̀ṣẹ̀ jẹ́ gbèsè. Sin is a debt ẹ̀ṣẹ̀ tí a ń dá gbèsè ní. that must be paid eléyìí tí a gbúdọ̀ san owó tẹ̀ràn rẹ̀. unless we are forgiven. àyàfi tí a bá dáríjì wá. Thank God. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jesus came Jésù wá. and paid the price ó sì san owó ìtanràn náà. for our sin. ìyẹn fún ẹ̀ṣẹ̀ wa. But for those who believe on him, ìyẹn fún àwọn tó gbàgbọ́ nínú rẹ̀. for those who receive him, ìyẹn fún àwọn tó tẹ́wọ́ gbà á. so sin is a debt. ẹ̀ṣẹ̀ gbèsè ní. Do you know what? ìjọjẹ́ mọ̀. Time àkókò. does not cancel debt. àkókò bu ẹ̀ṣẹ̀ kò pa fagilẹ́ṣẹ̀. Time àkókò does not affect, debt. kò ní í ṣe pẹ̀lú gbèsè. Because there are people. torí àwọn kan wà. You say, I've done it long ago. a ló pẹ́ tí mo ti ṣe. My conscience is settled. ẹ̀rí ọkàn mi ti jòkó ara rẹ̀. God is greater than your conscience, my brother. Ọlọ́run ga ju ẹ̀rí ọkàn rẹ lákùnrin mi. It's a debt. It's hanging on your neck. gbèsè ni tó sọ bẹ́ẹ̀ lọ́rùn. Until you allow Jesus to remove it tonight. àyàfi tí o bá fàyè gba Jésù láti mú kúrò That's lásàlẹ̀ why yìí. you need forgiveness. ìdí nìyẹn tó fi nílò ìdáríjì. Jesus said we should forgive people their debt, Jésù sọ pé ká dárí ẹ̀ṣẹ̀ so àwọn that èèyàn your wa. heavenly Father will forgive you your own debt. kí bàbá rẹ So, ti bẹ náà sin wà lè dárí is a gbèsè rẹ debt. jọ. ẹ̀ṣẹ̀ ó jẹ́ gbèsè. You can find that in Matthew chapter 6 verse 12. o lè rí yẹn ní ìwé Mátí orí kẹfà ẹsẹ̀ kejìlá. Why do I need forgiveness? èéṣe tí mo fi nílò ìdáríjì. And I want God to forgive my sin. mo sì ń fẹ́ kí Ọlọ́run kó dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Is that number 4? ìdí kẹrin ni eléyìí. Only forgiveness of sin through the blood of Jesus can remove guilt of sin and bring abiding peace of heart. ìdí ni pé
ẹ̀jẹ̀ Jésù Kristi ló lè mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ kúrò nínú ọkàn ẹ̀jẹ̀ ẹni. Jésù Kristi nìkan ẹ̀jẹ̀ Jésù Kristi nìkan ló lè mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ kúrò ní ọkàn ènìyàn tá a sì fún ní àlàáfíà ológo tá a fi sílẹ̀. ìdálẹ́bi ẹ̀ṣẹ̀. Say it. ìdálẹ́bi ẹ̀ṣẹ̀. Only the blood of Jesus can, because a lot of people carry guilt all about. torí ọ̀pọ̀ ló ń lọ pẹ̀lú ẹ̀bi ọkàn wọn. Because of what they have done. torí ohun tí wọ́n ti ṣe. Some have committed murder. ọ̀pọ̀ ti pànìyàn. Some are criminals. ọ̀pọ̀ jẹ́ And they oníjàgídíjàgan. don't feel that with all that I have done, pẹ̀lú gbogbo tí mo ti ṣe I yìí. don't feel God can forgive me my sin. mi ò rò pé Ọlọ́run dè dárí àwọn ẹ̀ṣẹ̀ mi jì mí. There is no sin on earth that God cannot forgive. kò sí ẹ̀ṣẹ̀ kan tó wà láyé tí Ọlọ́run lè dárí jì. Because Jesus paid for everything. torí gbogbo rẹ̀ ní Jésù ti sanwó If you are ìtọ̀rọ̀ fún. ready to submit yourself. ìyẹn tó bá ṣetán láti jọ̀wọ́ ara rẹ̀. And so, nídìí eléyìí Paul said, Paul sọ wípé. there is no condemnation now to them that are in Christ Jesus. ó ní kò sí ìdálẹ́bi fún àwọn ènìyàn tí wọ́n wà ní Kristi Jésù. But you are not in Christ, there is condemnation. torí ìwọ ò sí inú Kristi Jésù ìdálẹ́bi wà fún ọ. He that believeth in the Son is not condemned. ẹni tó bá gbàgbọ́ nínú ọmọ a ò dálẹ́bi. But he that believeth not in the Son is condemned already. ṣùgbọ́n ẹni náà tó kọ̀ tí ó gbé sọ̀rọ̀ Ọlọ́run tí ó gbàgbọ́ nínú ọmọ irú ẹni bí So àti dálẹ́bi. you need forgiveness ó nílò ìdáríjì. because only that forgiveness through the blood of Jesus can remove the guilt and the guilt of sin and bring abiding peace. torí ìdáríjì nípa láti ní ẹ̀jẹ̀ Jésù Kristi ló lè mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ kúrò nínú ọkàn rẹ tá sì fi àlàáfíà ológo sínú ayé rẹ. Wave your hand if you are still listening to jọ̀wọ́ me. rẹ sókè tó bá sì ń gbọ́ mi. Shout hallelujah. ẹ ké hallelujah. I know when I was saved. mo mọ̀ When I was saved, nígbà tí mo dẹni ìgbàlà. peace returned to my heart. àlàáfíà ó kalẹ̀ sínú ọkàn mi. Well, you see, today now, you have Really? problem of high blood pressure. I asked them, what's pressurizing your blood? ìṣòro ẹ̀jẹ̀ ríru wà káàkiri báyìí. mo dẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ pé kí ló náà tó mú kí ẹ̀jẹ̀ rẹ ru. These are some of the sickness that salvation will take away from our life. ara àwọn àìsàn tó jẹ́ pé ìgbàlá máa mú kò láyé wa lélẹ́yìí. I remember that old song, mo rántí orí ìgbà ni. Why Worry? pé èé ṣe tó fi But sàníyàn. today now, because our heart is not settled with God, ṣùgbọ́n torí pé ọkàn wa ò wà ní our ìbámu heart pẹ̀lú is Ọlọ́run. troubled. ọkàn wa ti gbọ́. The abiding peace is not there. àlàáfíà ni ò sí bẹ́ẹ̀. Shout hallelujah. ẹ ké hallelujah. When your sin is totally forgiven nígbà tí a bá dára and lórí there's ìjọ no skeleton in your cupboard, tí ò sì sí kọ́nu kọ́hàn kan nínú ẹrù rẹ. peace will flow like river. àlàáfíà máa sàn bí If they odò. saw somebody want to throw bomb and kill the whole Nigeria, it doesn't move you. ẹ pé ẹnìkan fẹ́ jọ àdó lọ́fẹ́ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà kò ní nìkan tó máa ṣe pẹ̀lú They rẹ̀. say the economy of the country has collapsed, that nobody will eat again. It doesn't because there's an abiding peace in your heart. ẹ bóyá wọ́n sọ pé ọrọ̀ ajé Nàìjíríà ti da gẹ́gẹ́ kò kẹ́ ẹ̀ torí kí ni àlàáfíà olóko kalẹ̀ sínú ọkàn. No news embarrasses you. kò sí ìròyìn kan tó máa dọ́kokò mọ́ ẹ. Clap for God. Let me pàtẹ́wọ̀ see. rẹ fún Jésù pàtẹ́wọ̀ rẹ. Why do I need my sin forgiven? èyí ṣe tí mo fi lò pé ká dára ẹ̀ṣẹ̀ mi jì mí. Number 5. ìdí karùn-ún. Sin not forgiven is a channel or a right for Satan accusation. ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tí a kò bá dárí rẹ̀ jì ni ó jẹ́ ọ̀nà tàbí okùn fún Sátánì láti wọlé wá. It's an entrance ó jẹ́ ọ̀nà to demonic invasion, fún àwọn ẹ̀mẹ́kùn to láti the wọlé ayé attack of bẹ́ẹ̀ the devil. fún ìdojúkọ èṣù. Sin not forgiven. ìyẹn ẹ̀ṣẹ̀ tí a kò bá dáríjì. And this is a problem of so many people today. ìṣòro tí ọ̀pọ̀lọpọ̀ sì ní ní àwùjọ lẹ́ni Let me lélẹ́yìí. tell you, fire prayer cannot cover this one. jẹ́ kí n sọ fún ọ àdúrà iná ò lè bo eléyìí o. Instead of teaching people to repent from their sin and ask and have assurance of forgiveness of their life, we are using fire prayer to chase away the devil. eléyìí tó fi yẹ ká kọ́ àwọn ènìyàn bí wọ́n ṣe máa rí ìdáríjì gbà lọ́wọ́ Ọlọ́run tí wọ́n sì máa gbé ìgbé ayé tí kò dẹ́ṣẹ̀. ohun tá à ń ṣe ni wípé à ń kọ́ àwọn ènìyàn bọ́n ṣe máa lo iná láti fi lé mi I síta. believe in fire prayer. mo gbàgbọ́ nínú àdúrà iná. I don't just want to announce the day fire prayer will come within the last 2 days that we have. èmi ò kàn fẹ́ sọ ọjọ́ tí àkókò àdúrà iná máa ṣẹlẹ̀ nínú ètò yìí. You know, do you know what I believe? ǹjẹ́ mo tẹ́mi gbàgbọ́? Should I call it philosophy of ministry? bóyá kí n sọ pé àgbékalẹ̀ sí ìránṣẹ́ tèmi. It's like a woman cooking soup. ó dàbí obìnrin kan tí ń ṣe ọbẹ̀ ni. You know, when soup is to be cooked, nígbà tá a bá fẹ́ ṣebẹ̀. there are so many ingredients that are combined together to cook the soup. ọ̀pọ̀lọpọ̀ àwọn èròjà la máa kó papọ̀ láti bá lè fi ṣe ọbẹ̀ yìí. Water will be there. omi á wà ń bẹ̀. Salt will be there. iyọ̀ náà wà ń bẹ̀. Tell me again. Pepper will be there. wọ́n ní ata tó wà ń bẹ̀. Again, tell me another thing. Palm
palm oil were there. epo á wà ń bẹ̀. And so many others. àti ọ̀pọ̀lọpọ̀ èròjà But wọ̀nyí. a good woman ṣùgbọ́n obìnrin tó dára that know how to cook a well-balanced soup, tó mọ̀ bí wọ́n ṣe ń ṣe ọbẹ̀ tó pójú owó. he will add all these ingredients appropriately. á fi àwọn èròjà wọ̀nyí sí wọn nínú rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. New ones. New. wọ́n ní níwọ̀n túwọ̀n sí bó ti tọ́ àti bó ti yẹ. What do I mean? kí ló ti mọ́ gbèjú láti sọ. He will look at the volume of the soup. á wo bí ọbẹ̀ náà ṣe máa pọ̀ tó. That will determine the volume of the water. ìyẹn ló máa dáyé bí omi náà ṣe máa tó. That will determine the quantity of the salt, ìyẹn ló máa jẹ́ kó the mọ̀rú ọjọ́ quantity tó bá of the fi sí pepper, àti ata tó bá the wà nù rẹ̀ quantity of the palm oil. àti irú epo bó ṣe máa pọ̀ tó. Most of those who newly married, ọ̀pọ̀ tó ń ṣe ìgbéra láyà lọ́kọ because we don't teach it in church, torí pé àìkọ́ wọlé ìjọsìn that you need to undergo training wípé onírò láti before you pack to a man's house. wípé ìwà arábìnrin onírò láti kẹ́kọ̀ọ́ bọ́ ṣe é ṣe ohun gbogbo kó o tó lọ ní Thank God for òkúrò. one of our pastors. adúgbò náà lọ́rùn fún òkèlè After àwọn they are married, lẹ́yìn ìgbà tí wọ́n lọ́kọ láyà few weeks later, lẹ́yìn ọ̀sẹ̀ kan the wife came to my wife. ìyàwó rẹ̀ tọ̀ àwọn ìyàwó Mommy, bá wá come and teach me how to cook soup. ìyá jọ wá kọ́ mi bó ṣe é ṣe bẹ̀. Ila lasipo, that's okra. It's very common in our area. Ila lasipo. Hold on. I know you eat a lot of ewedu here, but over there is okra. ilé alásèpọ̀ jẹ́ gbajúgbajà lọ́dọ̀ wa bó tilẹ̀ jẹ́ pé ewédúlẹ̀ yìí I was thinking you will clap for us now. Shout hallelujah. ẹ kí hallelujah. And then foriro, that's vegetable. ẹ̀fọ́ rírò And then because the pastor was living with me before, torí olùṣàgùtàn yóò gbọ́dọ̀ bàbá wa so tẹ́lẹ̀ maybe when she now married now, ìgbà tó fẹ́ ìyàwó báyìí and then the woman began to cook soup, tí ìyàwó bẹ̀rẹ̀ sí í ṣe bẹ̀ the man was saying, the one I was eating with mommy is different from this one. Oh. ọkọ bẹ̀rẹ̀ sí í sọ pé àwẹ̀ eléyìí tí mo jẹ lọ́dọ̀ yáyẹ tẹ́lẹ̀ yàtọ̀ sí eléyìí o. Thank God for humble women. a dúpẹ́ fún obìnrin náà tó jẹ́ ní He ìrẹ̀lẹ̀. said, I will go to that mommy. ó ní màá tọ ìyá yẹn I will go lọ and learn. a sì lọ kọ́ mi Today now she's an expert. lẹ́ni bẹ́ẹ̀ o ti gbajúgbajà nù rẹ̀. Shout hallelujah. ẹ kí hallelujah. What am I saying? kí ló tí mo gbìyànjú láti sọ. That's the way I look at ministry. bẹ́ẹ̀ mi ṣe wo iṣẹ́ ìránṣẹ́ nìyẹn. You can't just specialize in one aspect. o kò lè sọ pé wo orí eléyìí màá wà lélẹ́yìí o. You know the problem we have today? ìjẹ́ mi ìṣòro tá a ní. Somebody will call as a prophet. ẹni tá a ń pè gẹ́gẹ́ bí wòlíì. You go and start a church. a lọ bẹ̀rẹ̀ ilé ìjọsìn. And so the church become prophetic. ìjọ akọ̀jọ́ gbogbo ojoojúmọ́. Anything prophecy. ohun tó bá tà sí sọ àsọtẹ́lẹ̀ ni. Because the man is a prophet. torí wòlíì ní He tiẹ̀. doesn't know Bible. kò mọ bíbélì. Then somebody say my own is deliverance. ẹnìkan sọ pé iṣẹ́ ìdáǹdè ni mo yàn láàyò. It's okay. Ó dára bẹ́ẹ̀. It's part of ministry. ara iṣẹ́ ìránṣẹ́ náà ni. God is calling people into it. ọlọ́run pe àwọn èèyàn sínú rẹ̀. But the error is this. ṣùgbọ́n àwọn tí kò dára You tó now wọ́n go and start church. You go and start church. ó lọ bẹ̀rẹ̀ ìjọ. And then the only thing you know in that church is deliverance. ohun kan tó sáà ń ṣe ilé ìjọsìn rẹ̀ pé ìdáǹdè ni. If the water is dirty that you're supposed to change the water, no, the water need deliverance. tómi yẹn bá dọ̀tí tó yẹ kó yí dànù kó bù mí ìṣó rárá omi yóò ó nílò ìdáǹdè. If the food is not palatable, demon must have entered into that food. Let's cast away the demon. àní tó ń jẹ́ yóò bá ti dùn àwọn ẹ̀mí sùtú ọ̀nù rẹ̀ ó yẹ ká lè jáde. It's part of the problem we have all over. ara àwọn ìṣòro tá a ní káàkiri nìyẹn. But we preach it. ṣùgbọ́n àwọn à ń wàásù rẹ̀. We preach salvation. à ń wàásù ìgbàlà. We preach holiness. a sì ń wàásù ìwà mímọ́. Without which no man shall see the Lord. láìsí èyí kò sẹ́ tó lè rí We ọlọ́run. preach Christian life. a sì ń gbọ́ wàásù ìgbé ayé We kìrìsẹ́nì. also preach prosperity bákan náà là ń wàásù nípa ìṣeré. appropriately. ṣùgbọ́n gbogbo rẹ̀ ló wà ní ìwọ̀ntúnwọ̀nsì. The way we preach it, bá a ṣe ń wá it will not overshadow salvation. kò ní bo ìgbàlà mọ́lẹ̀. It must not overshadow other ones. bẹ́ẹ̀ ni kò ní bo àwọn tó kù mọ́lẹ̀. Shout hallelujah. ẹ kí hallelujah. I said shout hallelujah. ẹ kí hallelujah. So what I'm saying is this. ohun tí mo gbìyànjú láti sọ ni If pé your sins are not covered, tí a kò bá bu ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀. Satan will have access to you. èṣù tí ṣe tàtà ní àárí àyè inú ayé rẹ. People are not fighting sin, they are fighting Satan. àwọn èèyàn dojúkọ ẹ̀ṣẹ̀ èṣù náà dojúkọ. And it's part of the Satan plan. ara ètò àti àgbékalẹ̀ sátánì ni. I read my Bible. mo kà bíbélì The mi. Bible says, ye have not yet resisted unto the blood, striving against sin. ìwé mọ́ sọ wípé ẹ̀yin ò tí dojú ìjà kọ ẹ̀ṣẹ̀ títí dénú ẹ̀jẹ̀ nínú ìjàkadì yín. That is fighting sin to the last drop of your blood. àní pé kẹ́ ẹ dojú kọ ẹ̀ṣẹ̀ títí dé èrò ẹ̀jẹ̀ inú No, yín. is it if you ask people to pray now. tẹ́ bá ní káwọn èèyàn kó gbàdúrà báyìí. We want to pray. Oh Lord, send your blessing to my life. ẹ pé a fẹ́ gbàdúrà olúwa rẹ̀ ìbùkún rẹ̀ sínú ayé mi. It's murmuring you'll be hearing. wàá bẹ̀rẹ̀ sí rí wọn tá máa kùn. If you say, okay, ìgbọ́sọ̀wọ́ dára. every Satan, gbogbo sátánì. every arrow of darkness, gbogbo ọ̀fọ̀ òkùnkùn. fire against my life, tó sáyé mi. catch fire. bínú sọnù. Some people's head, something will drop. gèlè orí ẹlòmíà sí kalẹ̀.
the way it will be hot. ìyẹn níbi àdúrà náà ṣe máa gbóná tó. But my brethren, ṣùgbọ́n ìyẹn ará mi, if your sins are not forgiven, tí a kò bá dárí ẹ̀ṣẹ̀ rẹ you jì can't ọ́, be free from Satan. o ò lè bọ́ lọ́wọ́ That's Sátánì. the problem we have. ìṣòro tá a ní nìyẹn. People are fighting Satan all about. àwọn èèyàn bá Sátánì And they are jà not winning wọn dẹ̀ borí because they are not fighting sin. torí pé wọn ò bá ẹ̀ṣẹ̀ jà. Sin must be forgiven. a gbọ́dọ̀ We dárí are ẹ̀ṣẹ̀ wa told in jì wọ́n. Revelation chapter 12 verse 10 aṣọ wa ní ìwé ìfihàn orí kejìlá ẹsẹ̀ kẹwàá. that Satan is the accuser of the brethren. He didn't say even sinner. wípé Sátánì ni olùfisùn àwọn ará, kò sọ pé olùfisùn àwọn ẹlẹ́ṣẹ̀. He didn't say unbelievers. kò sọ pé àwọn aláìgbàgbọ́. Everyone that is not born again, who is an unbeliever, you are an aggrieved foul to the devil. So the devil doesn't need to fight you. You are already under his net. ẹnikẹ́ni tó kọ̀ tí ò dàtúbí tàbí tí ò dàtúbí irú ẹni bẹ́ẹ̀ adìrí àgígìrì lọ́wọ́ Sátánì abẹ́ àtẹ́lẹsẹ̀ rẹ̀ ló wà. But the brethren ṣùgbọ́n àwọn ará who say they are born tí again, wọ́n sọ pé wọ́n and dàtúbí. yet there is still one thing or the other in their life that the devil can challenge, ṣùgbọ́n síbẹ̀ tó jẹ́ pé nǹkan tàbí méjì sì wà nínú ayé wọn tó jẹ́ pé Sátánì lè dojúkọ. he is the accuser of the brethren. ó ní olùfisùn àwọn ará. Most of the yoke that are refused to be that are not broken, ọ̀pọ̀ àwọn àjàgà tó kọ̀ tí wọ́n sọ pé wọ́n lọ. the devil have a legal grant, èṣù ní ẹ̀tọ́ fún wọn ni. and the greatest legal grants of Satan is sin. ẹ̀tọ́ tí Sátánì dẹ̀ ní tó lágbára òun náà ní We ẹ̀ṣẹ̀. don't have time to begin to mention sin, a ò ní àkókò láti máa sọ nípa but that's why ẹ̀ṣẹ̀ yìí. many of us we don't do anything about it. ìdí nìyẹn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ fi sóńkó nípa rẹ̀. How many so-called Christians are free from lust? ọ̀pọ̀ kìrìsìtẹ́nì mẹ́rin àdáwọ̀ pé ó bẹ́ lọ́wọ́ The ìfẹ́kùfẹ́. Bible says, "Love not the world, Ìwé sọ pé àṣẹ neither lọ́wọ́ the ayé. things that are in the Tàbí world. òtí bẹ́ẹ̀ náà If ayé. any man love the world, oníbẹ̀rẹ̀ kí bá nífẹ̀ẹ́ ayé. the love of the Father is not him." ìfẹ́ bàbá Ọlọ́run He tó said, sínú rẹ̀. all that are in the world, ó ní ohun gbogbo tí ń bẹ ní ayé. the lust of the flesh, ó ní ìfẹ́kùfẹ́ ara ni. the lust of the eye, ìfẹ́kùfẹ́ ojú sì ni. and the pride of life. àti ìrẹ́ra ayé. If you preach it very well today, tó bá wàásù rẹ̀ dáadáa lẹ́nìí. then over 90% of those say they are born again, they will be crying. ó fẹ́ lè jẹ́ ìdá àádọ́rùn-ún tó jẹ́ pé sọpọ́ dàtúbí la máa sọkún. How many people are lost are free from lust? mélòó nù wa ló bá lọ́wọ́ ìfẹ́kùfẹ́. This is the reason why there is no revival in the church. ìdí tó fi sí ìsọjí ilé ìjọsìn nìyẹn. This is the reason why the so-called prayer warriors, their prayers are not being answered. ìdí tó jẹ́ pé àwọn tó pèrè àwọn ní àfàdúrà jagun tádúrà àwọn òfin jẹ́ ìtẹ́wọ́gbà nìyẹn. Because they are lusting. torí pé wọ́n ní ìfẹ́kùfẹ́. Down, down, down,